Deuteronomy orí 13 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 18. Bí wòlíì kan bá hu láàrin rẹ̀ tàbí alálàá kan tí ó sì fi àmì tàbí iṣẹ́ ìyanu kan hàn ọ́, tí àmì náà tàbí iṣẹ́ ìyanu náà tí ó sọ fún ọ bá ṣẹ wípé ẹ jẹ́ kí a tẹ̀lé ọlọ́run mìíràn lẹ́yìn tí ìwọ kò tíì mọ̀ rí kí a sì máa sìn wọ́n, ìwọ kò gbọdọ̀ fetí sí ọ̀rọ̀ wòlíì náà tàbí alálàá náà, nítorí pé Olúwa Ọlọ́run yín dán yín wò ni láti mọ̀ bí ẹ̀yin bá fi gbogbo àyà yín àti gbogbo ọkàn yín fẹ́ Olúwa Ọlọ́run yín. Lẹ́yìn Olúwa Ọlọ́run yín ni kí ẹ̀yin kí ó máa rìn, òun ni kí ẹ sì máa bẹ̀rù, kí ẹ sì máa pa òfin rẹ̀ mọ́, kí ẹ sì máa gba ohùn rẹ̀ gbọ́, kí ẹ sì máa sìn, kí ẹ sì máa fara mọ́ ọn. Àti wòlíì náà tàbí alálàá náà ni kí ẹ̀yin kí ó pa, nítorí tí ó ti ṣe ọ̀tẹ̀ sí Olúwa Ọlọ́run yín, tí ó mú yín láti ilẹ̀ Egypt jáde wá, tí ó ti rà yín kúrò ní oko ẹrú, láti tì ọ́ kúrò ní ojú ọ̀nà tí Olúwa Ọlọ́run rẹ fi lélẹ̀ ní àṣẹ fún ọ láti máa rìn nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó sì mú ibi kúrò láàrin rẹ̀. Bí arákùnrin rẹ, ọmọ ìyá rẹ, tàbí ọmọ rẹ ọkùnrin tàbí ọmọ rẹ obìnrin, tàbí aya ọkàn àyà rẹ tàbí ọ̀rẹ́ rẹ tí ó dàbí ọkàn ara rẹ, bí ó bá tàn ọ́ ní ìkọ̀kọ̀ wípé jẹ́ kí a lọ kí a máa sin ọlọ́run mìíràn tí ìwọ kò mọ̀ rí, ìwọ tàbí àwọn bàbá rẹ, nínú àwọn òrìṣà àwọn ènìyàn tí ó yí yín káàkiri, tí ó súnmọ́ ọ tàbí tí ó jìnnà sí ọ láti òpin ilẹ̀ dé òpin ilẹ̀, ìwọ kò gbọdọ̀ jẹ fún un, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ fetí sí tirẹ̀, bẹ́ẹ̀ ni kí ojú kí ó má ṣe ro ọ́, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe dá sí i, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe bò ó. Ṣùgbọ́n pípa ni kí o pa, ọwọ́ rẹ ni yóò kọ́ wà lára rẹ̀ láti pa, àti lẹ́yìn náà ọwọ́ gbogbo ènìyàn. Kí ìwọ kí ó sì sọ ọ́ lé òkúta kí ó kú, nítorí tí ó ń wá ọ̀nà láti tì ọ́ kúrò lọ́dọ̀ Olúwa Ọlọ́run rẹ, tí ó mú ọ láti ilẹ̀ Egypt jáde wá kúrò ní oko ẹrú. Gbogbo Ísírẹ́lì yóò sì gbọ́, wọn ó sì bẹ̀rù, wọn kì yóò sì tún hu ìwà búburú bí irú èyí mọ́ láàrin yín. Bí ìwọ bá gbọ́ nínú ọ̀kan nínú àwọn ìlú rẹ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ láti máa gbé inú rẹ̀ pé àwọn ọkùnrin kan, àwọn ọmọ Beliali, wọ́n jáde lọ kúrò nínú yín, wọ́n sì kó àwọn ará ìlú wọn sẹ́yìn wípé ẹ jẹ́ kí a lọ kí a máa sin ọlọ́run mìíràn tí ẹ̀yin kò mọ̀ rí. Nígbà náà ni kí ìwọ kí ó béèrè, kí ìwọ kí ó sì ṣe àwárí, kí o sì béèrè pẹ̀lẹ́pẹ̀lẹ́, sì kíyèsí bí ó bá ṣe òtítọ́, tí ohun náà bá sì dá yín lójú pé a ṣe irú nǹkan ìríra bẹ́ẹ̀ nínú yín, kí ìwọ kí ó fi ojú idà kọlu àwọn ará ìlú náà nítòótọ́, láti run pátápátá, àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀ àti ohun ọ̀sìn inú rẹ̀ ni kí ìwọ kí ó fi ojú idà pa, kí ìwọ kí ó sì kó gbogbo ìkógun rẹ̀ sí àárín ìgboro rẹ̀, kí ìwọ kí ó sì fi iná kún ìlú náà àti gbogbo ìkógun rẹ̀ pátápátá fún Olúwa Ọlọ́run rẹ, kí ó sì máa já sí òkìtì láéláé, a kì yóò sì tún tẹ̀ ẹ́ dó mọ́. Kí ọ̀kan nínú ohun ìyàsọ́tọ̀ náà má sì ṣe mọ́ ọ lọ́wọ́, kí Olúwa kí ó lè yí padà kúrò nínú ìmúná ìbínú rẹ̀, kí ó sì máa ṣàánú fún ọ, kí ó sì máa ṣe ìyọ́nú rẹ̀, kí ó sì máa mú ọ bí sí bí ó ti búra fún àwọn bàbá rẹ̀. Nígbà tí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ láti pa gbogbo òfin rẹ̀ mọ́ tí mo pa láṣẹ fún ọ lé òní, láti máa ṣe èyí tí ó tọ́ lé ojú Olúwa Ọlọ́run rẹ.